I hate love. Ẹ wò ó, a sì máa fún yín ní àǹfààní láti wo full video náà níbi tí MOBIMPE ó ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa ìgbéyàwó rẹ̀, nípa relationship rẹ̀. Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí nínú ìgbéyàwó rẹ̀? Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan bí a ṣe máa fún yín ní full video náà. Ẹ ṣáà máa bá wa ká lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì láṣẹ Ìdùmarè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ìjẹ́ ẹ ti wá nǹkan fìdílé, ìjẹ́ ẹ ti fìdílé nǹkan. A ó máa play full video náà fún yín nísìnyí. Ẹ máa bá wa ká lọ. Ó ti yá o. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kí ẹ tó wo fídíò náà. Ó yá. I hate love. Love opens up your heart. Someone gets inside, hits you out, and leave you crying in the dark. I hate love, officers. Love makes me weak, and no, I refuse to be weak. I caught the man I call mine in bed with an intern I introduced to him. It broke me. I just couldn't spare that unfaithful rag of a man. I killed him. Yes, you heard me right. That man didn't deserve to live, officers. So I, Doris Ogudu, put an end to his life.